A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ́. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà, ẹ ṣe àmì. Àbámọ̀ ló gbẹ̀yìn ìgbésẹ̀ Judas Iscariot tó fi Jésù Olúwa hàn. Yes or no? Ìwé Matthew 27 verse 3-6. Mo kéde ẹ̀ àti ọ̀tá tó fojú hàn àti téèyàn ò lè gbàgbọ́ láyé àti ọ̀rẹ́ ọ̀tá ẹ̀ àti onígbọ̀wọ́ ọ̀tá ẹ̀, gbogbo wọn ní ẹ̀mí mímọ́ máa dálẹ́bi ikú lórí ẹ̀ lórúkọ Jésù. Amen. Mò ń kà láti ní ìwé Òwe orí 22 ẹsẹ̀ 29 rẹ̀. Ìwọ rí ènìyàn tí ó fi àìṣèmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀, òun ó dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. I'm reading from the book of Proverbs chapter 22 verse 29. That says thou a man diligent in his work, he shall stand before kings, he shall not stand before men. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣe ìránṣẹ́ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ yìí. Eléyìí tí àkórí ẹ̀ jẹ́ iṣẹ́ tí yóò work, iṣẹ́ tí yóò ṣe. Síríìsì tí iṣẹ́ ìránṣẹ́ kan báyìí, òun ni síríìsì kẹrin. Now from this verse is how you have been teaching ourselves in this word and prayer message of Másọkúnmọ́ in this class, on the team that says the work that does not work or that is not bringing the certain result, and this is series 4 of it. Case study wa ní sáà yìí, ó ní ogun àwọn ará Amálẹ́kì. A ó ti ara wọn kọ́ ẹ̀kọ́ láti ní ìwé Sámúẹ́lì kìíní orí 30 ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 20. And our case study here is the war or the battle of the Amalekites. And we are going to learn from it from the book of 1 Samuel chapter 20, 30 from verse 16 to 20. Nǹkan kẹrin tí ẹni tí àwòkọ́ tí kọ́ ni he that sent me, Ọlọ́run Másọkúnmọ́, Ọlọ́run 17:18, àmọ́ kò tẹ́nikẹ́ni ò mọ̀ tó ní kí n wá jíṣẹ́ ní kíláàsì bó ṣe rán mi tí ó tún lè fà á kí iṣẹ́ tó ń work kó má padà work mọ́, iṣẹ́ tó ń ṣe kó má padà ṣe mọ́, àbí iṣẹ́ tí ò tí ì ṣe gan kó má tiẹ̀ wá wulẹ̀ sí rárá fínfín. Òun ni pé nígbà tí ènìyàn bá kọ̀ láti pa àṣírí mọ́, secret. Now, know this for sure. The other thing, which is the fourth thing, that the Lord of Másọkúnmọ́, the one that has come and sent you to you this time around, that has taught me now to tell you that what can cause this, that the thought is bringing you the word is not bringing yet the expected result, or at the end of the day, it's not even working at all, is if the fellow fail to keep secret. Ìwé Aláwòye sọ pé a kì í ṣòṣà lójú ọ̀fọ́n, tó bá di lálẹ́ pẹpẹ ni ó máa tú o. Ìbà Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Àwọn tí ó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ ní èmi rò pé gbogbo iṣẹ́ yòówù ká máa ṣe lábẹ́ ọ̀run ni wọ́n ní àwọn àṣírí tí ó fi ń jẹ́ kí iṣẹ́ yẹn kó ṣe. Now, I know that there are some people that are doing certain work, no matter that or other business or personal work, that work, why is it bringing the expected result is that they have some secret. That is why it's happening like that. Àbọ̀ bá ní àṣírí tó mú kí iṣẹ́ ọjà kó mú yẹ̀sì fún ẹni, ọjọ́ tí àṣírí yẹn bá tú ni èmi rò pé iṣẹ́ yẹn ò ní padà work, kò ní padà ṣe mọ́, wàhálà ti dé níjọ́ tí àwọn àṣírí kí láwọn pé láṣírí wọn tó yẹ ká pamọ́ ni. Now, in as much as that thing, and you have not kept that expected secret, and you allow that secret to leak out, the day that thing leak out is the day that one will not be expected to bring the expected result, and even that business will not be able to even make the necessary profit. Why do we call something that is secret? Orílẹ̀-èdè yìí a gbọ́ ó ti pẹ́ gan-an alábòkun tí wọ́n ń lò, kódà mi ò lò kan rí dèní, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kì í ṣe pẹ́sẹ̀ láti lò ó, ṣùgbọ́n mo gbọ́ rí pé àwọn kan pressurize bàbá tó jẹ́ pé àṣírí tán fi ń ṣiṣẹ́ yẹn alábòkun tó pé táwọn bá náà gbé lọ́wọ́ fi nǹkan lò báyìí pé ara tán wọ́n ní wọ́n kọ̀ láti fún àwọn tó fẹ́ fowó rà. Àwọn yẹn mọ tán pè ní àṣírí ni ọjọ́ tí ó bá ti fi lè fi àṣírí yẹn lé àwọn tó ń béèrè fún torí owó ọ̀yà tí wọ́n gbélé fún wọn, ọjọ́ yẹn ní iṣẹ́ ìrìn wọ́ọ̀kì wọn lọ́wọ́ ẹ̀. Àwọn á lè pe tí wọ́n lórúkọ mi. Now, I know this and I heard this from a reliable source in this nation, that the producer of that sachet powder called Alabukun, that some people went to him and asked the secret behind that drug to the extent that everybody that uses it will know the word. And they now ask him that they want to give him money, that you give them the secret. But the man refuses. Why? Because at the moment or the day that he reveal that secret, then the product will not be bringing the expected result. Those people can even give that product another name. English is like, if your absence doesn't affect them, your presence never matters. Àìsínlé ọba Dáfídì tó máa tẹ síkírà gidi báyìí tó máa padà sí Júdà báyìí kábíyèsí Ọlọ́run, àwọn ará Amálẹ́kì ti wọlé, wọ́n ti kó ìlú Dáfídì kó yà Báíbù yà mọ̀ pé 1 Samuel 30 ké sọ báyìí wọ́n kó ìyàwó Dáfídì méjì máwọn tán kó lọ. Now, we believe that because David wasn't around, because he wasn't around,
to the extent that after Amalek came, and when they came there, they have to took away all their property, including 2 wives, even of David as at that time. lẹ́yìn ọjọ́ mẹ́ta lẹ́yìn ọjọ́ kẹta tí wọ́n ti tẹ̀yìn gbèrú Dáfídì wọ́n ti kó ìlú àtọmọdé àtàgbà tó obìnrin wọn pa ẹnikẹ́ni o báyìí jáwọ́ pé àwọn ará Amálẹ́kì wọn pa ẹnìkankan wọn kódà wọn pa nǹkan sìn wọn kàn kó ìlú lọ́jú wọn ni o ní àṣírí tú ó pẹ̀lú tó jẹ́ kí Dáfídì lè gbé ìgbésẹ̀ látàrí pé ó gba ìkóró ẹ̀ padà àṣírí tú ni. Now after 3 days, to the extent that David has even with the wife and everything and the property, they did not even kill anybody. But do you believe after 3 days, it's at that time that David now took himself to know what they expected him to do? And why? Because the secret has been leaked. Ìwé Aláwòye bí sọ̀rọ̀ ó ní ẹni amọ̀dé là fẹ́ béèyàn fẹ́ ọmọ níjù àṣà náà ẹbọra o béèyàn bá fọmọ níjù àṣà náà ẹbọra pàtí yẹn ọmọdé tẹ́lẹ̀ wọ́n rìn lórí àjò wọn nígbà tí Dáfídì ti di Ọlọ́run lérè sọ́lọ́run kó gbogbo ṣẹ́ ó dé ìkórìtà kan wọ́n rí ọkùnrin tán rí ta ni ẹ́ kí lórúkọ ẹ̀ bọ́lá ti wá kí ni mission níbi tán ìpàdé yìí ìyẹn ló jẹ́ kàn mọ̀ pé ará Íjíbítì lòun ìlú tòun nìyẹn pé ṣùgbọ́n òun ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá kan tó jẹ́ pé ará Amálẹ́kì ni wọ́n pẹ̀lú àwọn ó tẹ̀lé wọn wọ́n jọ wá kó ìlú Dáfídì Júdà ni. Now, do you believe that after David has asked God the next step to be taken, and they have been there throwing those people after 3 days, they met one man and they asked him and interviewed him, what's your mission? Why are you here? What happened? And the man even confessed that, what happened was I was an Egyptian, but that I'm working for one of the soldiers or even one of the captains of the Amalekites. And that is how the secret. Ọkùnrin ló jẹ́ kí Dáfídì àtàwọn tó yẹ pé ọkùnrin ogun tí wọ́n ń tẹ̀ lẹ́yìn mọ̀ pé níṣẹ́ náà já òun kalẹ̀ síbi tó pé òun ṣàìsàn àti pẹ̀lú ọ̀gá àwọn ti sọ̀rọ̀ tí nínú wọn pé bóyá lòun lè yè náà ṣe fòun lẹ̀ síbẹ̀ o kó tó di pé Dáfídì àtàwọn tó yẹ pé wọ́n ń tẹ̀lé yìí ni wọ́n bá ń bẹ̀ wọ́n kọ́ fún ní ìtọ́jú wọ́n fún ní jíjẹ wọ́n fún ní mímu iyẹ̀ sọjí padà wọ́n wá bèrè òun ló fún wọn ní information àṣírí àwọn yẹn tó bò tó fi mú yẹ̀sì fún wọn tó fi kó ìlú Dáfídì lọ yìí ẹni tó tú àṣírí ọjọ́ tí àṣírí tó yẹ kẹ́ni ó pamọ́ nípa iṣẹ́ ẹni tó bá di pé ó tú iṣẹ́ yẹn ò ní wọ́ọ̀kì mọ́. Now, can you believe that whether they have met him and interviewed him, they took care of him, they gave him food and everything and clothes and everything. He's the one that leave the secret that he followed those people to come and come here if they come and raid your city. And at the end of the day, but those people leave the secret that where they are going and where those people were. He's one that leave the secret. Ìwé Aláwòye lọ gbà mí lásìkò òjò kí n gbẹ lásìkò ẹ̀rùn arábà mi gbogbo adájọ́ ń gbára wa wò kábíyèsí Ọlọ́run nígbà tóun ti fún wọn ní information kò dé fún wọn ní information wọn kọ́kọ́ tọ́jú ẹ̀ náà wọ́n jẹ́ kí iye padà ó wá ṣàlàyé kódà ó ní ẹ bá mi ṣe májẹ̀mú ẹ bá mi pẹ́ nípa mi àbó no problem nípa ìfọ́kàn ẹ̀ òun ló darí Dáfídì àti àwọn igba ọkùnrin tí àárẹ̀ kò mú òun ló darí wọn lọ síbi tí àwọn ará Amálẹ́kì ti ń jó tí wọ́n ń jẹ tí wọ́n ń mu tí wọ́n ń yọ̀ tó jẹ́ pé wọ́n kó ìkógun Filistini wọ́n tó kó ìkógun Júdà tí wọ́n di méjì náà ń jó náà ń yọ̀ yìí o àní tó tú àṣírí yìí ló jẹ́ kí kó má wọ́ọ̀kì mọ́ fún àwọn ará Amálẹ́kì yóò ti wọ́ọ̀kì fún wọn tẹ́lẹ̀ àṣírí yẹn ká ní kò tú ni ó máa wọ́ọ̀kì kanlẹ̀ fún wọn bẹ́ẹ̀ wọ́n á jogún àwọn tán kó ní Júdà wọ́n á jogún wọn for life yes or no ṣùgbọ́n nígbà tí àṣírí tú àwọn oníkan gbà kan padà. Now, can you believe that after they have taken care of the man, they make agreement with him, and he's one that even led them, even to where those people were dancing. The Amalekites were dancing, they were rejoicing because they believe that they have taken this one. He's one that led them to the side, and those people were able to recover even what they have taken away from them. Why was this possible? It is because of the secret that has been leaked. And if it was not leaked, they should have even been able even to get away with all their looting. English tàbí sọ pé what is not pursued cannot be possessed. Ohun tá ò lépa ò lè gbà Ọlọ́run ti fún Dáfídì nígbó àìpé lépa ó gbà àmọ́ kò sọ fún pé máa bá ẹnìkan náà òun náà bá ẹnìkan náà àtàwọn tó ń tẹ̀lé wọn tọ́jú ohun tàn àwa lo ohun tàn fún tó ń pè ní Ọlọ́run nìyẹn o. Kí là ń sọ nípa ìníṣẹ́ ni pé iṣẹ́ tí ò wọ́ọ̀kì tí ò ṣe nínú tí ò ní jẹ́ kí iṣẹ́ wọ́ọ̀kì kó mú yẹ̀sì kó tẹ̀síwájú tó yẹ pé ó lè mú kí iṣẹ́ dá dúró ìjì pé kò wọ́pọ̀ ó ní pé nígbà tí àṣírí tí ẹni tó níṣẹ́ tọ́lọ́run fún àbí gẹ́gẹ́ bí tírénì tó ní tó fi ń ṣiṣẹ́ yẹn tó ń bá fúnra ẹ̀ gbélé ayé gbélé ọ̀tá gbélé àrànlọ́wọ́ iṣẹ́ bẹ̀rẹ̀ sí lójú rí yẹn. I know this for sure. Because if not because of the secret that God has even directed David that he should follow, that he's going to overtake and do to, but he did not even reveal unto David that there was a man that we met on the way, so that he'll be able to take care of him, so that the one that will lead you know, and that is why you call him God. At the end of it, is one that led them. So in as much that your work and your job is bringing that expected result, the moment you reveal the secret or you allow the secret to be leaked, it will not bring the expected result. Ìwé Aláwòye lọ pé pípé ni àpé gbọ́n a kì í pé gọ̀ ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ díẹ̀ ká ṣe rìsáàtì díẹ̀ ọjọ́ tí àṣírí ẹni tó ń fún àwọn agbófinró ní information ìwé fúnni nípa àwọn ọ̀daràn ọjọ́ tí àṣírí ẹ̀ bá ti ọ̀dọ̀ agbófinró tú fún àwọn tẹ́ pé ọ̀daràn ọjọ́ ẹ̀ ni agbófinró gan ò ní rí àṣírí mọ́ ẹni tó wá ń tú àṣírí gan ó wà nínú ewu àbí òsì yes or no ni capital ẹ̀ ló wà léwu. Now, do you believe that even those security officers, if the informant that used to lead the secret to those people, if they know that if that is the source of their secret,
One, the officer, the secret officer will not be able to have another one again. The other one, and even the person that is even leaking that is in problem. Why? Because they have leaked the secret. Kò fẹ́ ṣiṣẹ́ tí ó wà láyé tí èmi ò rò pé ó ní àṣírí, gbogbo iṣẹ́ ló ní àṣírí tiẹ̀, ìta ń ṣe ní àṣírí tiẹ̀ o, kábíyèsí Ọlọ́run, alájò, olùtọ́jú, nọ́ọ̀sì, dókítà, ọjọ́ tó bá jẹ́ pé àṣírí ẹ tó wá ń gbà tọ́jú lórí ẹ tó bá ti rẹ̀ ṣe tó pé ibi ní lágbájá ń wà, òye mi mo ń tọ́jú ẹ̀gbọ́n àìsàn báyìí ló tiẹ̀ ṣe, ọjọ́ yẹn ni iṣẹ́ ti bẹ̀rẹ̀ sí ní problem, yes or no, capital yes ni. I believe that there is no job, there is no work whatsoever that doesn't have its own secret. And that is why that work or job is bringing the expected result. So the moment that secret leak, even those people that are used to take care of some people, the physician or the other and there, if the moment they know that, or the person that is free from it, now going to them, come, oh, I know this person and I know what is happening to him. This is the element that is everybody. I'm the one that's taking out. That is the way you continue to have problem. So keep that to keep safe. Ẹni tó yẹ kó jẹ́ olùgbaninímọ̀ràn, gbogbo ẹni tó gba Jésù gbọ́ tó dẹ̀ jẹ́ kó gbé ìgbésẹ̀ láti tẹ̀síwájú nínú ìpàdé darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run tó ti ń dàgbà tó ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ tó ń gbàdúrà tó ń gbẹ tàbí ẹ kó jẹ́ kánsẹ́lọ̀ wọn. Ó ní pásítọ̀ ẹni tó jẹ́ pásítọ̀ ẹ kó jẹ́ kánsẹ́lọ̀ ẹ àmọ́ ṣùgbọ́n wọ́n ṣá ọ̀pọ̀lọpọ̀ àwọn kánsẹ́lì lénìí àwọn tó fẹ́ ìmọ̀ràn. Pásítọ̀ tó ń lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ òun wà lógijó kánsẹ́lọ̀ wọn ó wà ní Àkúrẹ́ wọn kọ̀ láti san mọ́tò láti lọ́bẹ̀ kí ló dé tí wọ́n jẹ́ pé wọ́n dẹyẹ sí wọ́n kọ èsì pásítọ̀ wọn nígbà tí pásítọ̀ tán fi ṣe kánsẹ́lọ̀ tí ò lè pàṣírí mọ́ tó jẹ́ pé gbogbo àṣírí àwọn kánsẹ́lì bá ti gbọ́ àyè orí àga wa sóni ẹni tó lọ yẹn nǹkan bẹ ìyàwó mi wá gbọ́ ọkọ mi wá gbọ́ òní ó fà á àṣírí níṣẹ́ tó bá ti tú iṣẹ́ òṣì mọ́. Now I know this one you can see that it used to happen that if so far you have believed yourself as Jesus Christ your personal Lord and Savior as the Savior, your counselor should be the pastor where you worship, where you visit. But you can discover today there are some people that even their pastor, which is supposed to be their counselor, is in Lagos, but their counselor that is in Akure, and to the extent that you can even pay transport to go and why? It is because this pastor that is could not keep secret. Ká ní àlá Joseph padà ṣẹ kì í ṣe bí àwọn ẹ̀gbọ́n o Joseph ló gbé àṣírí ọ̀la ògo ayé ẹ̀ fáwọn ẹ̀gbọ́n ẹ̀ àbáfiró ìṣe wa jẹgbà ẹ̀gbọ́n òun ló fẹ́ gbà kóun ṣerú àbúrò òun jẹ́ ó bọ́ta kó náwó kó fi ṣọmọ dọ̀ káàbúrò máa mẹ́kẹ̀ẹ́ kó máa tẹ̀lé kó máa tọrọ wọn tó wà ní nígbà lè gba òun là ń wọn ìfàyè hàn fẹ́ pa tí ìbá ṣe pọ́lọ̀ ràn lọ́wọ́ o. Now, if not God has intervened, it's always a very divine intervention. Now, if Joseph was not able to realize the dream, it should have been the fault of the brothers. But it's the one that even called the brother and he only said the secret unto them. And they did not do that. You shouldn't have blamed the brother because if you have want a situation whereby it is you, the elderly one, that will be serving the Maria, ìyá tó bí Jésù Olúwa wa, chapter 2 verse 19, ó ka bí èmi ìwé ìrìnsì Jésù tàtọ́ Lúùkù kọ. Ó pa gbogbo àṣírí tí a sọ fún nípa Jésù mọ́ kí ló dé ẹbí Maria lérè wá sọ fún yín torí pé wọ́n pé information tí ọ̀tá bá ti get nípa ayé ènìyàn ló fi ń jà lógun ká ní Maria jẹ́ kán mọ̀ pé ẹ wo onítẹ̀ ń wò yìí ògo rẹ o olùgbàlà rẹ o tí má ti bí fún yín ó máa gbà yín náà kú nínú ẹ̀ṣẹ̀ ni o mo mọ̀ pé àwọn èèyàn máa ń pa Maria àti Jésù yes or no capital yes ni. Now, can you believe that just as the Bible has recorded it in Luke 2:19, as of that time, do you believe that Mary, the mother of Jesus Christ, kept it the secret wholeheartedly? You know, the children revealed the secret about the birth of Jesus Christ. Adibes is the one that said, oh, I am carrying the Savior of the world. He's the one that will deliver you from your sins and everything. I believe before it was done, that even Mary and the child will have became. Ìwé aláwọ̀ yìí ló sọ pé àgbà ìlú ò fìdí ẹ̀bì tí ọmọdé kéku ó mọ̀ bá pọ̀ lọ́jà àwọn àgbà ìlú ìdí ẹ̀bì tí wọ́n fi ń mú eku tó ń ti pé wọ́n ń tà á fi ń jẹ ńgbà mí bẹ̀ṣẹ̀ kọ́ ni ohun Nàìjíríà ń tà ohun tí à ń jẹ là ń tà ohun tí à ń tà kọ́ là ń jẹ ara. Ká ní wọ́n tú àṣírí ẹ̀ fún àwọn ọmọdé ni àwọn ọmọ kékeré ebi apàṣẹ́gè sí àwọn àgbàlára o wọ́n ń ṣe àgbà òṣìkà wọn wíkẹ́ẹ̀dì àṣírí ibi tó ti àṣírí tó yẹ kẹ́lómi máa fi jẹun níṣẹ́ tó máa fi dà lẹ́nu báyìí fúnra ẹ̀ ló gbé dé ayé lọ́wọ́ ló gbé dé ọ̀sán lọ́wọ́ àwọn yẹn tẹ̀yìn gbẹ̀rù wọ́n bẹ̀rẹ̀ tó ń ṣe wọ́n bẹ̀rẹ̀ ayé wọ́n á pati ẹ̀tì wọ́n á attention diverted to another place. Wọ́n ló fa àṣírí ni mo treat báyìí o gẹ́gẹ́ bí a ti rán mi o ló máa fà á tíṣẹ́ òfin ní wọ́ọ̀kì mọ́ nígbà tó bá kọ̀ láti pàṣírí iṣẹ́ ẹ̀ mọ́. In as small, no matter the work that you are doing, you cannot keep the secret that is making the work to work, that is making the job to bring the expected result. You will continue to have problems because that is why you can see the area. That is why they will not need the secret of the how to set the trap, even to catch, even to place in the bush. Because if they do that, all the young ones will be able to take up their job, and that will have cause problem for them. Ọ̀rọ̀ àti àdúrà máa sọ pé wọ́n àṣírí ẹ̀ lọ́wọ́ Ọlọ́run ni wá fi lé mi lọ́wọ́ ju ẹnikẹ́ni lọ yes or no capital yes ni o. Àwọn àṣírí má ṣe mi gbọ́ o kì í ṣe nǹkan tẹ́ bí àbíà ó ní kíní kan tó máa pè tá máa fojú àdùn rárá o oh my God kábíyèsí Ọlọ́run èèwọ̀ lọ́kàn subject wo àwọn ilé ìkálukú ló ní pa àṣírí mọ́ kí iṣẹ́ ẹ̀kọ́ lè wọ̀ wọ́n ti gbé orin dé àdúrà ti dé àwọn máa gbá ìkéde náà kó tó lè gbé àlọ́ sí ibi orin àdúrà. Could you believe that anything that is why
even this work that we are doing now, it is mean that God has given even the secret, and I have to keep it. I'm not talking of whether I bow down for any other creature or any other person, no, but because of the things, the rules and regulations that have been given, I have to follow it, and it's a secret. So that's what we are doing. You need to keep that secret. Bí mo ṣe mọ mọ́tò wà tó bá tẹ bá bọ́lẹ̀ nu mọ́tò yín tí n bá gbé má fẹ́ wà kò sọ́gbọ́n ẹ̀ tẹ bá fẹ́ sọ̀rọ̀ tọ́ lórí ẹ̀ ẹ máa rí nǹkan sọ tó jẹ́ bóyá ńgbà tí mo ń gbé àbí ńgbà tí mo ń fẹ́ torí pé àṣírí mọ́tò yẹn yìí ló wà lọ́wọ́ ẹ̀ ẹ̀yin lẹ ti ń lo nǹkan yín ti pẹ́ yẹ́sọ̀ náà kápítà ẹ̀sìn bí láì ṣeré nìyẹn o ní mo jókòó àṣírí ayé mi bí àbí kan dùn mí bí àbí kan ṣe èmi oníkùn ló mọ̀ ká jẹ́ ọmọ ọkọ́lá yín ò mọ̀ àmọ́ ẹlòmíì àfiṣe ni ogun tó di lógun ènìyàn wọ́n ti gbé orílẹ̀. There are some people you can see they cannot even keep their secret in life. Anything that is even happening unto them, what they have been using to make it in life, what they even want to use to make it in life, they are the one that go even and express even to Satan, even to their enemies, and at the end of the day, they are going to use it against them. A gbọ́ ìkéde náà ká tó gbọ́ kọrin àtàdúrà. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí, Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjòkè ńlẹ̀ Ògùn a ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀ build the workers build the ọ̀rọ̀ Ọlọ́run yé ọ̀rọ̀ Ọlọ́run lágbára ọ̀rọ̀ Ọlọ́run yé àìkú ní títí ayé. Ó máa yé ọ̀rọ̀ Ọlọ́run yé àbí òye ní ọ̀rọ̀ Ọlọ́run lágbára ọ̀rọ̀ Ọlọ́run yé àìkú ní títí ayé. Àìkú ní títí ayé. Àìkú ní títí ayé. Ẹ bá wa ẹja pariwo Jésù bí àrà Let's call the name of Jesus Christ. Ẹni tó ní information tí àṣírí tí mo nílò láti lọ sí next level ló ń bẹ lọ́wọ́ ẹ̀. He that has the information of the secret Ní of the ọ̀pọ̀ tí level ò of ní this tó level. wọ̀ Ọlọ́run connect me. Connect me. Pẹ̀lú ẹni tí information àṣírí tí ọ̀rọ̀ ayé àṣẹ ọ̀rọ̀ iṣẹ́ mi láti lọ sí next level. Ìdẹ́sọ̀kan connect us. Connect wa ti wá pọ̀. Information àṣírí tí mo nílò láti gba ìkólọ mi padà láti gba ìkólọ mi padà láti gba ìkólọ mi gbogbo tó ti bàjẹ́ nípasẹ̀ àìlèpàṣírí mọ́ mi. Olúwa tó ṣe fún mi báyìí àìlèpàṣírí mọ́ ó ti bá lọ́pọ̀ jẹ́ láyé mi níṣẹ́ mi ó yá nílé wọn ṣe oníṣègùn náà ó yá tí wọ́n ṣe fún wọn ṣe Ọlọ́run ìgbà tí àkókò ó yá tí wọ́n ṣe lórí ayé mi lórí iṣẹ́ mi tí wọ́n ṣe lórúkọ Jésù. Títí ọ̀rọ̀ ayé mi máa wọ̀. Títí ọ̀rọ̀ ayé mi máa wọ̀. Olúwa ẹjọ́ ta mú àṣírí mi. Títí ọ̀rọ̀ ayé mi máa wọ̀. Ẹ̀kọ́ta ó kẹta àṣírí mi ó kọjá mi lọ́wọ́. Àṣírí ó gbèsè mi ló. Lórí ayé mi ló. Lórí ayé mi ló. Títí ọ̀rọ̀ ayé mi máa wọ̀. Má jẹ́ kí ọ̀tá ó máa wọ̀. Má jẹ́ kí ọ̀tá ó máa wọ̀. Má jẹ́ kí ọ̀tá ó máa wọ̀. Àṣírí mo fi ní ṣe àṣírí ayé mi máa àṣírí lórí ayé mi tó ti ẹgbẹ́ mi ló síwájú àwọn tó bá mi ṣọ̀tá nípasẹ̀ àṣírí wọn sí mi ò fi pamọ́ sí òkú. Ó yù wọ́n gan o. Fi ìgbà
ìgbàgbé sí lọ́kàn wọn. Ìdáǹdè wọn bìsọ̀. Ẹni tí mo ti ṣẹ̀ nípasẹ̀ àṣírí tiẹ̀. Ó fẹ́ tẹ̀lé mi. Àmọ́ mo ti dá. Olúwa lọ́pọ̀ níbẹ̀. Ìgbàgbé sí. Ìgbàgbé sí. Ìgbàgbé sí. Ohun tó ń gbé lọ́kàn ni pé àṣírí tó fi lé lọ. Wọ́n gbé fáyé mú sọ́dà. Ìgbàgbé sí lọ́kàn. Ìdáǹdè wọn bìsọ̀. Wọ́n sọ lórúkọ Jésù lórúkọ. Olúwa jẹ́ kí iṣẹ́ àdúgbò pé mi ju ọ̀sẹ̀ lọ. Jẹ́ kí ìpè mi ó pé mi ju jẹ́ kí jẹ́ kí iṣẹ́ ọ̀sẹ̀ mi ó pé mi ju iṣẹ́ lọ. Ẹ̀bùn ẹ̀yẹ jẹ́ ó pé mi ju iṣẹ́ lọ. Ìdájọ́ mọ́ jẹ́ ó pé mi jẹ́ ó là mí. Iṣẹ́ ọ̀sẹ̀ ètò ìlọ́wọ́ ìpè ayé mi ẹ̀bùn ẹ̀ nítorí jẹ́ ó pé mi ju iṣẹ́ àtẹ̀wá lọ. Ìdájọ́ mọ́ jẹ́ ó pé mi ju wà lórúkọ Jésù lórí pẹ̀lú wa. Ẹ̀kú iná fún satisfy. Má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi òwò. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi òwò. Ogun ẹ̀mí tàbí fún Bálámù o. Bálámù gbé kàfẹ́ rẹ̀ kú. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fèsì ẹ̀ kó kò sí. Ogun ẹ̀mí tàbí fún Géhásì o. Géhásì fèsì ẹ̀ mọ́ra. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Àgbẹ̀rẹ̀ wa ni Bólúwa ti fẹ́ amen. Ọlọ́run wọ́n lọ́sọ̀rọ̀ mi ní wáyé tí o. Pásítọ̀ Dr. Mrs. Nagbẹ̀. Olúwa rẹ̀ mi lẹ́kún wáyé mi ẹjọ́ ṣe ni mi ní wáyé tẹ̀lé wá mi tí. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Máṣọ̀kúnmọ́. Jésù Ọlọ́run Máṣọ̀kúnmọ́ ààyè ló wà. My name is Agbola, God of Máṣọ̀kúnmọ́. You are alive forever.